gbogbo ẹ̀dá kò lè máa tiraka, Ọlọ́run ló ń ṣohun gbogbo, ẹ̀dá kò lè máa tiraka. Ẹlẹ́bẹ̀ ń wo bẹ́ẹ̀ kó rọ ọjọ́ ajé yìí, ṣàlàáfíà ni mo bá yín. Ó dà, lówùúrọ̀ ọjọ́ ajé yìí, mo fi orin yìí rán gbogbo wa létí wípé Elédùà ló ń ṣohun gbogbo, ẹ̀dá kan ń gbìyànjú ni o. Ìgbìyànjú lẹ̀dá ń gbà, Elédùà ló ní déédéé níkàáwọ́. Ẹ̀dá kan ń gbìyànjú ni, bẹ́ẹ̀ a nílò láti gbìyànjú nítorí wípé ọwọ́ ò gbọdọ̀ dilẹ̀. Ṣùgbọ́n Elédùà ló ń fàṣẹ sí i, Elédùà ló ń ṣohun gbogbo, Elédùà ló ń tò ó bó ti wù. Bó sì ṣe wo Elédùà ló ń ṣọlá rẹ̀. Ọlọ́run níwájú, Ọlọ́run láàrin, Ọlọ́run lẹ́yìn ló fi máa jú wa ṣe lọ́sẹ̀ yìí àti síwájú sí i. Ká má ṣe gbàgbé láti fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́ kó lè tọ́ wa, kó sì lè bá wa ṣe, nítorí wípé a kàn ń gbìyànjú ni, ṣùgbọ́n òun ni yóò dé gbogbo ìgbìyànjú wa ládé. Ní gbogbo ìrìn àjò wa ní ọ̀sẹ̀ yìí, Èdùà máa fọ̀nà wá, á sì dé gbogbo ìgbìyànjú wa ládé. Àmì àṣẹ, àṣẹ ń ti Èdùà. Abọ́sẹ̀dé lórúkọ tèmi, Yorùbá lèmi. Ire o, ó dàbọ̀.